I want to welcome you to this channel, Yoruba Gbode, the platform where we teach ourselves Yoruba language and all the aspects of it, the culture, the grammar, and the literature aspects of the language. And I hope as you follow, you will enjoy it more and more. Today on this video, we just want to look at 50 Yoruba expressions that you can use daily. Don't forget, I am Olúrẹ̀mí Afọlábí. Ẹ̀yin ọ̀rẹ́ wa nílé, mo tún kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ìkànnì Yoruba Gbode, níbi tá a ti ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ nínú èdè Yorùbá. A sì ń wo gbogbo ọ̀nà tá a pín èdè Yorùbá sí, ní ti àṣà ni o, ní ti literature ni o, tàbí ní ti grammar. Ṣùgbọ́n lónìí, lórí fídíò tòní, ohun tá a fẹ́ ṣiṣẹ́ lórí grammar náà ṣì là wà. Àwa fẹ́ wo ọ̀nà 50 tá a lè gbà láti fi máa sọ̀rọ̀ dáadáa ní èdè Yorùbá nígbà tí a bá gbọ́ ní èdè Gẹ̀ẹ́sì tí a lè sọ ní èdè Yorùbá lọ́nà tó rọrùn jù. Ẹ jẹ́ ká wo àwọn ọ̀rọ̀ bíi how are you? Báwo ni o? I am fine. Mo wà dáadáa. How old are you? Ọmọ ọdún mélòó ni ọ́? Where are you going to? Níbo ni ò ń lọ? I am sorry. Mo tọrọ àforíjì. Where are you? Níbo ni o wà? I have to go. Mo ní láti lọ. I have no solution to the matter. N kò ní ojútùú sí ọ̀rọ̀ náà. I am sorry to disturb you. Má bínú pé mo dà ọ́ láàmú. What did you just say? Kí ni o ṣẹ̀ṣẹ̀ sọ tán? I have a vision. Mo ní ìran ọjọ́ iwájú. May I ask you a question? Ṣé mo lè bi ọ́ léèrè ìbéèrè kan? I don't know. N kò mọ̀. Never mind. Má ṣe yọnu. Please say it again. Jọ̀ọ́ sọ ọ́ lẹ́ẹ̀kan sí. I will like to eat. Mo fẹ́ jẹun. What will you eat? Kí ni o fẹ́ jẹ? Yes, you are correct. Bẹ́ẹ̀ ni, òtítọ́ ni o sọ. Don't tell lies. Má ṣe parọ́. No, you are wrong. Bẹ́ẹ̀ kọ́, o ṣì. Congratulations. Ẹ kú oríire. I don't like it. N kò nífẹ̀ẹ́ sí i. You are welcome. Ẹ káàbọ̀. Please repeat yourself. Jọ̀ọ́ tún ọ̀rọ̀ náà sọ. I love the conversation. Mo fẹ́ràn ìtàkùrọ̀sọ náà. Never repeat yourself. Má sọ àsọtúnsọ. What is your opinion? Kí ni èrò tìrẹ? This is a very good idea. Èrò rere tí ó dára ni èyí. What happened? Kí ló ṣẹlẹ̀? What is your name? Kí ni orúkọ rẹ? I need your help. Mo nílò ìrànlọ́wọ́ rẹ. Sorry, I can't help you. Má bínú, n kò ní lè ràn ọ́ lọ́wọ́.
I have to return home now. Mo ní láti padà sílé nísinsìnyí. Lunch, oúnjẹ ọ̀sán. Breakfast, oúnjẹ àárọ̀. Dinner, oúnjẹ alẹ́. Where are you? Níbo ni o wà? You are very beautiful. O rẹwà púpọ̀. See you soon. Màá rí ọ láìpẹ́. I am pleased to see you. Inú mi dùn láti rí ọ. You are awesome. Ẹni yìí ni ọ́. Where do you come from? Níbo ni o ti wá? My name is Olú. Orúkọ mi ni Olú. How dare you talk to me like that? Kí ló kù ọ́ láyà láti bá mi sọ̀rọ̀ bẹ́yẹn? Can you be of help? Ṣé o lè ràn mí lọ́wọ́? Do you want to go? Ṣé o fẹ́ lọ? I am thirsty. Òrùngbẹ ń gbẹ mí. I send you a text message. Mo fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí ọ. How is the weather today? Báwo ni ojú ọjọ́ ṣe rí lónìí? Hello everybody. Mo ń kí gbogbo yín o. Olú goes to the market. Olú lọ sí ọjà. This is my friend. Ọ̀rẹ́ mi ni èyí. Please come. Jọ̀ọ́ wá. Give me a cup of water. Fún mi ní ife omi kan mu. I love football. Mo fẹ́ràn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. No, I love dancing. Rárá o, èmi fẹ́ràn ijó jíjó. Good of you. Ó dára bẹ́ẹ̀. Viewers, these are just short expression in English and how we can say it in Yoruba language. Find the video very interesting. Subscribe, like, share. Ẹ̀rin ọ̀rẹ́ wa nílé, ẹ̀gbọ́n bá ti ń sọ lédè Gẹ̀ẹ́sì tí a sì ń sọ ní èdè Yorùbá. Tí ẹ bá rẹ̀ ẹ̀kọ́ púpọ̀, ẹ kàn tẹ̀ wá láago lórí ìkànnì. Ẹ subscribe, ẹ like, ẹ share. Ẹ tún máa bá wa pàdé níjókòó mi. Kó tó dìgbà náà. See you.